Orúkọ mi ni Apostle Dr. SMO Mustafa JP Babasebioba. Olùdásílẹ̀ ìjọ Seed of Christ Golden Church Land of Reality tí ó wà káàkiri àgbáyé ní orúkọ Jésù. Ọlọ́run yóò bùkún fún ọ, yóò ràn ọ lọ́wọ́. Ohunkóhun tí o bá dáwọ́ rẹ lé yóò yọrí sí rẹ lórúkọ Jésù. Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Bẹ́ẹ̀ sì ń wo móhùnmáwòrán Babasebioba TV lórúkọ Jésù. Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ, yóò máa bá ọ jáde, yóò máa bá ọ wọlé, ojúrere yóò máa bá ọ rìnrìn àjò, yóò dẹ̀ gbé ọ sókè, yóò ràn ọ lọ́wọ́, àánú yóò ṣiṣẹ́ nínú ayé rẹ, yóò dẹ̀ máa sọ̀rọ̀ nínú ayé rẹ. Gbogbo tó bá dáwọ́lé, ayọ̀ ìṣeré, ìbùkún ni fún ilé rẹ, ìbùkún ni fún ọkọ rẹ, ìbùkún ni fún aya rẹ, ìbùkún ni fún ọmọ rẹ, ìbùkún ni yóò sì jà sí, yóò dára fún yín. Ẹ subscribe sí orí YouTube yìí lórúkọ Jésù. Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Babasebioba TV lórúkọ Jésù, orí ànúgbà yóò dẹ̀ dára fún ọ.